Iléyá, Iléyá o, ọmọ Odùduwà. Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Bí a kò bá lè gbé lápapọ̀, ṣe bó yẹ ká lè dá dúró. Ká jáwọ́ nú àpọ̀n tí kò yọ, ká tètè gbómi lákàná. Iléyá o, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà. Iléyá. Kí mọ̀ kan má ṣọ̀kan ẹ̀, kí mọ̀ má ṣọ̀kan, kì í ṣe nǹkan burúkú. Ó fi hàn wípé àwọn èèyàn wa wọ́n ń wo nǹkan dáadáa. Kálukú á dẹ̀ rò ó dáadáa lọ́kàn tí a sọ pé eléyìí ló dáa jù. Àṣà wa Yorùbá nìyẹn láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa. We are a people tó jẹ́ pé a máa ń ronú. Ọkùnrin kan kọ̀wé kan ní 1850s. Only the Yoruba people are they are people of genius, and they show it in every area of their management of their own affairs. Ẹnìkan kan ò lè kó àwa Yorùbá jọ kó jẹ́ pé ọ̀nà kan ṣoṣo la máa rò kí gbogbo wa sùn ká àwa là ń pòwe pé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà káàkiri àdúgbò. Kò ṣeé ṣe. Àwa Yorùbá gbà wípé kálukú láṣẹ láti sọ nǹkan tó bá wù. Ọ̀rọ̀ tó ń lọ nílùú wa yìí lágbo ilé wa yìí kílẹ̀ kálukú ẹ̀kan tí kálukú bá rò ló lè sọ nípa ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ máa wo yẹn bíi pé nǹkan burúkú ni, kì í ṣe nǹkan burúkú rárá. Ara agbára tí Ọlọ́run fún àwa Yorùbá nìyẹn. Ara nǹkan tó ń jẹ́ kí àwa Yorùbá máa ní ìlọsíwájú nìyẹn. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa lénìí wọ́n rò pé ká jókòó sí Nàìjíríà wá ní sìmẹ́ǹtì Nàìjíríà ká máa bá wọn ṣe. À máa bá wọn sọ̀rọ̀ náà ni. Àjọ máa sọ. Kò ní ìdí pé à ń bára jà. Ní agboolé láyé àtijọ́ tán bá ń ṣe ìpàdé bí ìpàdé yẹn lé wọ́n ń jà ní wọ́n ń ṣe kinní kan ní tẹ́yìn kan bá ń sọ̀rọ̀ táwọn yòókù ṣáà ń gbọ́ lẹ́nu àwọn àgbààgbà wa dá sí pé ẹ jẹ́ kó sọ tiẹ̀. Kí ló dé? Ọ̀rọ̀ tó ń sọ lẹ máa gbé sọnù ẹ̀ ní gbóhùn fúnra rẹ̀ sọnù. Àṣà àtàwa Yorùbá nìyẹn. Àwa Yorùbá ní ọmọdé lọ́gbọ́n, àgbà ńlọ́gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀, la fi dá ìpilẹ̀ṣẹ̀ àwa Yorùbá. Torí tá bá ti ń dárúkọ Ifẹ̀, à ń dárúkọ ìpilẹ̀ṣẹ̀ nìyẹn. Ọmọdé ńlọ́gbọ́n, àgbà ńlọ́gbọ́n làwa fi dá ìpilẹ̀ṣẹ̀ ti Yorùbá. Àwa dẹ̀ gbà pé kí kálukú sọ tiẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. There is nothing wrong. Nǹkan tó burú ni wípé káwọn kan wá máa sọ káàkiri pé àwọn Yorùbá ẹnu wọn ò kò. Lára wa ẹnu wọn ò kò. Ẹ rí wọn. Òjó ń fẹ́ kán lọ sọ́wọ́ ọ̀tún, Àjàyí fẹ́ kán lọ sọ́wọ́ òsì. Àìná fẹ́ pé iwájú ni kán máa lọ. Àjàyí fẹ́ kán máa lọ sẹ́yìn. And so on. Àwọn tó ń sọ yẹn, àwọn ló ń ba nǹkan jẹ́. Àwọn tó ń bá ń fẹnu wọn sọ pé ẹnu Yorùbá kò kíní kan wọ́n ba ayé jẹ́ nìyẹn. Ó mú pé wọn ò ronú wípé bá àwa Yorùbá ṣe rí nìyẹn. Bá a ṣe rí nìyẹn tá a kọjá gbogbo aláwọ̀ dúdú. Bá Ọlọ́run ṣe ṣe nìyẹn tá a kọjá aláwọ̀ dúdú. Láyé àtijọ́ táwọn ọba bá ń ṣe the highest meeting in any kingdom is the ọba àtàwọn ìjòyè ẹ̀ tán máa tilẹ̀kùn mọ́ra sí ààfin, tán máa ṣe gbogbo ètò ìlú, tán máa ṣòfin, tán dẹ̀ máa jáde ńbẹ̀ wípé kábíyèsí aláyé sọ báyìí o. Aláyé kọ́ ló sọ o. Gbogbo wọn náà jọ pọ̀ síbẹ̀ látàárọ̀ tán ti dàrú mọ́ra wọn lọ́wọ́ gidi gan o. Pé rárá lè ṣe bẹ́ẹ̀ yẹn báyìí la máa ṣe. Àṣà tiwa nìyẹn. Wọ́n ń gbà tán bá dẹ̀ wá papọ̀ tán. Wọ́n á wá jáde wọn ní aláyé kí yín o. Nǹkan báyìí láláyé sọ o. Báwa ṣe ń ṣe àwa we are the ultimate democratic people. So pé àwọn kan agree pẹ̀lú restructuring, àwọn kan pariwo restructuring káàkiri, àwọn kan pariwo
àwa ń pariwo self-determination for the Yoruba nation from here kò sí eléyìí tó burú ń bẹ̀ ṣùgbọ́n kí èmi tí mo ń sọ̀rọ̀ self-determination kí n wá máa bẹnu ẹ̀tẹ́ lu àwọn tó ń sọ̀rọ̀ restructuring mi ò kì í ṣe Yorùbá nìyẹn àwa Yorùbá kì í ṣe bẹ́ẹ̀ kí ẹni tó fẹ́ràn restructuring kó wá máa bú Bánjí Akintoye tó ń fẹ́ self-determination for the Yorùbá ni ó ń báyé jẹ́ nìyẹn ìyẹn ò kì í ṣe ọmọ Yorùbá. We are free to express our opinion, and my opinion has been for a long time that the Yoruba nation doesn't belong to a country like Nigeria. Period. Tó pé mo mọ Yoruba nation dáadáa, mo dẹ̀ mọ Nigeria dáadáa. Mo lè dúró sí wa bá Ọlọ́run Olódùmarè tó dá wa tó bá jókòó bẹ́ẹ̀ yẹn. Mi ò ní bẹ̀rù láti sọ pé bàbá dá wa ká wà láàrin irú àwọn wọ̀nyí. Bí tiwa nìkan ló yẹ ká máa ṣe kí àwọn yòókù máa rí ká wá jẹ́ ìtànná fáwọn yòókù kan tó Ọlọ́run dá wa fún nìyẹn. Ẹ wò ó náà láti bẹ̀rẹ̀ látijọ́ tó ti pẹ́ làwa àwọn bàbá tiwa àmọ́ bọ́n ṣe àwa tá à ń ṣe historian a mọ̀ pé ó rí bẹ́ẹ̀ but Ọlọ́run nìkan ló mọ ìdí ẹ̀. Àwọn bàbá wa nìkan ló dá ìlú ńláńlá sílẹ̀ ní gbogbo Áfíríkà. Kò sẹ́ni mìíràn tó dán wò wọ́n dẹ̀ rí wà àwọn lọ́tún lósì níwájú lẹ́yìn wọ́n rí wà wọ́n dẹ̀ tẹ̀lé wa kán ṣerú ẹ̀ àwa nìkan la ṣe. Therefore Ọlọ́run tó fún wa ní gbogbo ọgbọ́n òye ìlànà fún àwọn bàbá wa tán lè ṣerú yẹn ó ní nǹkan tó fẹ́ ṣe fún wa ó ní nǹkan tó dá wa fún. A gbọ́dọ̀ wá sọnù torí pé àwọn ọ̀nà Nàìjíríà. That's it. Nàìjíríà ò lágbára, Nàìjíríà ò láṣẹ láti gba nǹkan tó Ọlọ́run fún lọ́wọ́ wa sọnù. Nǹkan tó àwa ń sọ nìyẹn. But Nàìjíríà fẹ́ gbà sọnù báyìí. A kini civilization. We are civilized people. Ọ̀làjú ọ̀làjú là wà. Ọ̀làjú làwa bàbá kan wọ́n pè ní Professor J.D.Y. Peel. Ó ní gbogbo àwọn èèyàn tó ń mọ̀ ó ní àwọn Yorùbá sọ lóyìnbó ó ní they are more motivated towards ọ̀làjú ju gbogbo ó ní wọ́n máa ń pè lóríṣiríṣi orúkọ lédè wọn. They call it ọ̀làjú, they call it ìlọsíwájú, they call it kìnní kan. Ó ní but they are all Yoruba people seek ìlàjú yẹn tán wà yẹn. Pé ká ṣáà máa lọ síwájú kí ìlú máa dáa kó máa dáa fún gbogbo èèyàn kí gbogbo èèyàn ní opportunity kárí jẹ kárí mu kó nílé rí jẹ kálejò rí jẹ àṣà tiwa nìyẹn nílẹ̀ Yorùbá kó nílé rí jẹ kálejò rí jẹ. Tó o bá wá láti ibi tẹ́ ẹ ti wá tẹ́ ẹ bá wá sáàrin nílẹ̀ Yorùbá kó dáa fún ẹ jù ibi tó ti bọ̀ wá. Àdúrà táwọn bàbá wa ń gbà láyé àtijọ́ nìyẹn. Àwọn bàbá wa gbé ifá sílẹ̀ wọ́n máa búra bó ṣe máa dá fún gbogbo ẹni tó bá wọ ìlú yìí bó ṣe máa dá fún gbogbo ọmọ tán bá bí ní ìlú yìí bí gbogbo àwọn ọmọbìnrin kéékèèké bọ́n ṣe máa lóyún tán máa bímọ láyọ̀ àtàláfíà àwọn àgbẹ̀ tó ń lọ sóko bọ́n ṣe máa lọ sóko tí nǹkan burúkú kankan ò ní ṣe wọ́n lọ́wọ́ tó jò máa rọ̀ tá a máa rí jẹ rí mu àwọn obìnrin tó ń ta ọjà kéékèèké ní ọjà kán bá ṣe máa jèrè kán máa mówó ẹ̀ lọlé lọ tọ́jú ọmọ wọn nǹkan táwọn bàbá wa ń gbàdúrà lójoojúmọ́ nìwọ̀nyí tán máa bí ìlú yìí ṣe máa ya di ṣe mọ̀ túmọ̀ ya di. This town will grow so much that it will break its town walls during my reign the king. Bí ìlú yìí ṣe máa yadi lójú èmi tán fi joyè níbí. Àwọn nǹkan táwa ń ṣe ń tiwa nìyẹn bàbá yẹn wá sọ wípé kò sí nǹkan tí Yorùbá ń ṣe tí òkè ṣọ̀làjú yẹn náà ṣà ń wá ṣá oníbà ń dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ báwọn aládùúgbò kan ní orí oko kan dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ kan kórajọ sígbà ìgbà tó bá yá tó bá máa tọ́dún mẹ́ta mẹ́rin tí ṣọ́ọ̀ṣì wá ń gbòòrò sí nǹkan tán máa bẹ̀ sí rò ní pé àfẹ́ dá skul sílẹ̀ àfẹ́ ṣe kinní kan sílẹ̀ wọ́n progress ìlọ̀jú náà wà yẹn
ó ní Yorùbá nìkan ló jẹ́ pé àwọn èèyàn á dá mosque ilé mọ́ṣáláṣí sílẹ̀ tó bá yá tí mọ́ṣáláṣí yẹn bá gbòòrò tó tóbi ẹ̀rí wọn wá ti dá school sílẹ̀ àwọn ló máa dá secondary school sílẹ̀. Many of our secondary schools in Nigeria were created by Muslim communities. We are over sínú ìwé yẹn wípé the Yoruba people are the only people who behave like that. There is no other country in the world where a Muslim group will create a mosque and 4, 5, 6, 7, 8, 10 years later, the next thought in their mind is to build a school. No, because ẹni tó ń ṣe irú bẹ́ẹ̀ àwọn Yorùbá nìkan ló mọ irú yẹn ṣe. So àwa Yorùbá nìkan la mọ̀ bẹ́ẹ̀ Òjó ń ṣe Mùsùlùmí, àbúrò ẹ̀ ń ṣe Kírísítẹ́nì, ẹ̀gbọ́n wọn ń ṣe lórìṣà, and yet ní the same house, no problem. Àwọn Yorùbá nìkan ló mọ̀ yẹn ṣe ní gbogbo ayé o. Àwa nìkan la mọ̀ ọ́n ṣe ní gbogbo ayé tó Ọlọ́run dá yìí pé a mọ̀ ọ́n ṣe. Àwa nìkan la mọ̀ ọ́n ṣe. Mo gbé America for 25 years. Mo ń káàkiri but America ní center tí mo gbé. America la máa ń sọ pé the free country, the free country. Ọ̀rọ̀ religion ò free tó yẹn l'America o. O lè gbé religion wá kó wá sí ọ̀dọ̀ kó wá sí school àbí kó lọ síbi iṣẹ́ kó wá máa sọ. Tiwa ò rí bẹ́ẹ̀, àwa Yorùbá lè dìde níbi kíbi tó bá wù ẹ́ ká sọ pé báyìí ni Jésù sọ, báyìí ni Mohammed sọ, báyìí ni Ọ̀rúnmìlà sọ. Kò dẹ̀ sẹ́ni kankan tó máa bínú sí ẹ. Wàá wọnú mọ́tò public transport láàrin ìgboro tí ó jẹ́ that's a private thing. You're coming into it, it's a private matter. But àwọn ọmọ kan wọnú bẹ̀ nísìn tá máa pín kíní tract ó lè jẹ́ ti Muslim ni ó lè jẹ́ ti Christian and so on. Tó bá ń bínú sí wọn àwọn tẹ́ ẹ jọ wọkọ̀ ẹ fọ̀ wọn mọ́ wọn yẹn sílẹ̀, fi wọ́n sílẹ̀ kó jẹ́ ká máa ṣe tiwọn. Bí àwa Yorùbá nìkan la rí bẹ́ẹ̀ láyé. There is no other such people in the world. So God has given us talents and gifts and qualifications. Tó jẹ́ pé àgbúdọ̀ jẹ́ kí anybody parẹ́. Wọ́n fẹ́ parẹ́ báyìí àdẹ̀nígbà, that's all. And the only time a máa gbèjà ara wa, ṣẹ́rí àwọn ọmọ wa tó ń gbèjà ara tó ń gbèjà wa, kò sí nǹkan mìíràn tá a lè ṣe ni. Nígbà tí gbogbo ọ̀rọ̀ pé wọ́n pààyàn wọ́n ṣe kínní ìdílẹ̀, àwa la bẹ̀ àwọn ìjọba wa pé ẹ jọ̀ọ́ ẹ gbà wá sílẹ̀ ṣe náà fi dá ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ẹ rántí àárọ̀ ìjọ tán declare Àmọ̀tẹ́kùn mo wà ń bẹ̀. Àwa la bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe. But federal government ṣe wọ́n dọ́gbọ́n wọ́n rí pé Àmọ̀tẹ́kùn yẹn ò ní ṣe é ṣe ká má bàa lè defend ara wa. Ìdí ẹ̀ nìyẹn táwọn ọmọ wa fi wá ń dìde tán fi ń defend wa báyìí. Ẹ̀tàn bá jẹ́ kí Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ nídìí àwọn ọmọ wa kan àwa gan inú wa ò dùn sí i. Inú àwa tá a jẹ́ òbí nílẹ̀ Yorùbá inú wa ò dùn sí i. Àwọn ọmọ tá a mú látọmọdé tá a mú lọ sí nursery school tó kúrò ní nursery school tó lọ sí elementary school tó kúrò ńbẹ̀ tó lọ sí secondary school tó kúrò ńbẹ̀ tó lọ sí university àbí polytechnic tó lọ gbogbo ayé 21, 22 years ó jáde tán àwa máa lé Fúlàní darandaran káàrí inú gbogbo. We don't like that. We don't like that. We don't want our children to behave like that. That's why we suggested Àmọ̀tẹ́kùn. It's because the federal government has made Àmọ̀tẹ́kùn impossible that this is happening to us, that our children are now running around against Fulani people all over the place. Ká ní wọ́n jẹ́ ká Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ ni ní nídìí káwọn ọmọ wa máa wọnú gbó máa lé ẹnì kankan káàkiri. Ó ti àwa dúpẹ́ òun ṣiṣẹ́ díẹ̀ náà ni wọ́n ní Àmọ̀tẹ́kùn ò lè gbébọn, Àmọ̀tẹ́kùn ò lè ṣe oríṣiríṣi. Ìjọ tí àwọn Ondo state àwọn ló kọ́kọ́ ṣáájú tán ṣe rẹpẹtẹ tán kó àwọn èrò jáde tán train wọn tán ti train wọn tán wọ uniform fún wọn tán wọ uniform fún gómìnà wọn tán wá ṣe kinní kan. Federal government fẹ́ ya wọn jẹ. I was in contact with them. Ó dé stage láàrin ìjọ mẹ́ta tó dàbí pé ǹjẹ́ wọn ní arrest commander Àmọ̀tẹ́kùn ní Àkúrẹ́. Ó dà bẹ́ẹ̀ láàrin kan because ojoojúmọ́ náà send the question burúkú sí ta ló sọ fún ẹ kí governor ìwọ ló ní military training kó tó wá lọ ṣe leader Àmọ̀tẹ́kùn ta ló sọ fún ẹ pé governor gbọ́dọ̀ wọ military uniform ta ló fún ẹ láṣẹ wípé ẹ gbọ́dọ̀ fún àwọn ọmọ yín ní military training
I spoke to the young man, and we were afraid that at some point they were going to order his arrest. So it is not easy. Kẹ́nìkan máa ń sọ pé Àmọ̀tẹ́kùn òṣìṣẹ́ tó yẹ kó ṣe kò lè ṣe. Federal government to make sure pé kò ní lè ṣe, kò dẹ̀ lè ṣe. Ìdí ẹ̀ nìyẹn táwọn ọmọ wa fi ń dìde. Ẹ wo ọmọ tó ń pè ní Sunday Igboho kí lẹ̀ ń sọ? Ọmọ yẹn ń sọ fún èmi, ọmọ tó ń pè ní Sunday Igboho tó bá ròyìn ọ̀rọ̀ ìlú wọn fún ẹ, omi á máa jáde lójú ẹ ni. Ó ní ìlú wọn ní Òkè Ògùn, peaceful place. Ó ní tí ó bá dọjọ́ ìgbà tí ọ̀gbẹlẹ̀ bá dé tó ooru mú, ẹ̀rọ àwọn fámìlì tó máa sùn síwájú ilé wọn lẹ́rẹ́rẹ́, kò sí nǹkan tó máa fọwọ́ kan anybody. Ọlọ́run ní ọ̀nkúrí tó dédé rántí ó sùn sóko, but ó wá rántí wípé ọ̀la àwọn máa ṣe kíní, òun máa ṣe kíní àjọ àbí ìsísú láàárọ̀ ọ̀la. Tó wá dìde láago kan, tó wá nìkan bọ̀ nílé láàárín òru, láago kan òru nínú òkùnkùn. Ní kò sí nǹkan tó ṣe. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń ṣerú ẹ̀, kò sí nǹkan tó ń ṣe èèyàn nílùú wa. Ó ní ìlú wa wá dibi pé èní Fúlàní ti gbé èèyàn mẹ́rin, ọ̀la Fúlàní ti pààyàn 5, ọjọ́ mẹ́rin tí Fúlàní ti lé ọmọbìnrin 3, kìíní and we will leave it like that? No. Nǹkan tó ṣe léyìí tó ṣe nìyẹn. Àwa ò sí lábẹ́ òfin constitution yẹn tẹ́ kó jọ ní 1999 mọ́, because that constitution is a fraud. Pé jìbìtì pátápátá ni. President kan rà náà ó kó èèyàn méjì mẹ́ta bíi tiẹ̀ mọ́ra wọn jókòó sí kọ̀rọ̀bì kan, wọ́n kọ constitution tí ó jẹ́ pé táwọn bá gbé jáde aráyé á máa ju òkòlù wọn ni. Of course, it is the only solution. Kò sí nǹkan mìíràn. Tí federal government bá jẹ́ ká Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́, àní máa sọ fáwọn ọ̀dọ́ wa ẹ lọ defend bàbá yín, àwa là ń sọ fáwọn ọ̀dọ́ wa. And we are not afraid to say that. Lè wá jókòó sí Èkó àti Ìbàdàn kí àwọn Fúlàní máa rape ẹ̀gbọ́n ẹ̀, àǹtí ẹ̀ ní ìlú yín. Kí àwọn Fúlàní máa rape ẹ̀ ń bẹ̀ kó wọ́n lóun ṣe kìnnìkan kan lé kó òun rìn káàkiri ẹ̀ kúkú níṣẹ́ náà anyway. Ẹ lọ lé kẹ́ lọ defend àwọn parents yín. Ẹ lọ lé kẹ́ lọ defend àwọn àǹtí yín tán rape nú gbó káàkiri. And so on. Àwa là ń sọ fún wọn, à ń bẹ̀ wọ́n ni. Kì í tiẹ̀ ṣe pé à ń sọ fún wọn, à ń bẹ̀ wọ́n ni pé ẹ jọ̀ọ́ ẹ lọ ṣe. Àtúndé àwọn kan àtún sọ pé bọ́n ṣe ò dáa tó. Àní Sunday Igboho, àní bó ṣe ò dáa tó. Àní mìíràn gbogbo káàkiri ilẹ̀ wa, Èkìtì, Ọ̀wọ̀, Àkókó, and so on. Àwọn ọmọ kan dìde ní Àkókó, wọ́n tẹ̀lé àwọn Fúlàní sínú igbó, wọ́n lọ gba àwọn tán kidnap lọ́wọ́ wọn. Wọ́n kó wọn wá, wọ́n kó wọn ọlọ́pàá tú wọn lẹ̀. A lè máa fẹnu kan sọ ká tún máa fẹnu kejì yí padà. A ní ìdí àwọn ọmọ wa kó defend wa. Àwọn ọmọ wa dìde wọ́n defend wa tún sọ pé bọ́n ṣe ò dáa. Kí lẹ wá ń sọ? Yẹn à ń bọ̀ ẹlẹ́yẹ mẹ́yẹ bọ̀ láti inú àpò olórí ẹ̀ pupa. Kí ló ṣe mọ̀ pé orí ẹ̀ ló pupa àbí ìyẹ́ ìdí ẹ̀? Àti ìdè stage yẹn. Àti ìdè stage referendum. The first step ta take him just àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ àrònú sí pé a máa need international support o, kí la ti máa rí àwa àwọn kan tó ń jẹ́ UNPO lọ. Kí náà ṣe ń join yín because a gbọ́ nǹkan tẹ́ ń ṣe fún àwọn oríṣiríṣi ẹ̀yà mìíràn gbogbo. Wọ́n dẹ̀ ṣàlàyé yé wa àrú àwọn tá need ni. Àwa apply fún Yoruba nation kó dára wọn. Kì í ṣe ẹgbẹ́ wa la ní kó dára wọn. The Yoruba nation, all the Yoruba nation ó dára wọn, wọ́n gbà wá. Èmi ni mo dúpẹ́ lọ́wọ́ wọn jọ yẹn pé àdúpẹ́ pé ẹ gbà wá. Gba Yoruba nation. So àwa mọ̀ báyìí wípé tó bá lẹ́sẹ̀ tí anybody bá fẹ́ gbé lórúkọ Yorùbá, aláwọn tó máa guide wá pé ẹ má mú wo èèyàn lọ síbẹ̀ yẹn. Apá bíi ní kẹ́ mú lọ.
nǹkan ńgbà tẹ́ bá ń kọ lẹ́tà sí tébù bẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe máa kọ́ ni tó máa dé tí wọn dáadáa àwa láwọn tó lè kọ́ wa ní gbogbo wọn yẹn and they are doing so. That's the first thing. Èkejì ni pé àwa ronú sí pé àwa nìkan ò lè jà kínní o. Yorùbá ni wá we think. Àwa nìkan ò lè jà kínní o. So àwọn kan wá mú idea kan wá pé wọ́n fẹ́ ṣe kan jẹ́ force majeure. Kí ló ń jẹ́ force majeure sọ? Ẹja study ẹ jẹ́ ká wò dáadáa. Ńgbà tá a wò dáadáa rí pé ọ̀nà kan gidi lélẹ́yìí. Torí kó tó gbà yẹn a ti ń ronú pé a máa lọ sí court a máa ṣe lé táwọn lọ́ọ̀yà wa ti ń ṣèpàdé bá ṣe máa lọ sí court a ṣe máa sue Nàìjíríà bá ṣe máa ṣe but nígbà tí wọ́n gbé this is comprehensive ẹ jẹ́ ká embrace it. So a form alliance Yorùbá wà ńbẹ̀ Ìgbò wà ńbẹ̀ àwọn ìjọ South wà ńbẹ̀ àwọn Middle Belt wà ńbẹ̀ a pè ní Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination NINAS akóyanjọ bẹ́ẹ̀ àwa pè gbogbo lọ́ọ̀yà jókòó àwa plan kí la fẹ́ ṣe lọ́ọ̀yà láti Middle Belt lọ́ọ̀yà láti ilẹ̀ Yorùbá lọ́ọ̀yà láti ilẹ̀ Ìgbò lọ́ọ̀yà láti kíní ó yá ìjókòó kí ni ẹ wo kíní kan tí àwọn ọmọ kan ti ń gbé káàkiri tó ṣiṣẹ́ díẹ̀ wo àwọn wa ní ilé ìlà máa lò ọ̀nà mìíràn pọ̀ tá a lè lò but wọ́n nìyẹn ló dáa jù la fi sọ̀rọ̀ force majeure tá a kọ́ declare on December 16 a constitutional dispute against the state of Nigeria as represented by the federal government. So àwa sọ pé àwa tí a jẹ́ èrò àwọn ẹ̀yà tó wà ní Middle Belt nílẹ̀ Yorùbá nílẹ̀ Ìgbò nílẹ̀ South àwa ò sí lábẹ́ òfin constitution yẹn tẹ́ kó jọ ní 1999 mọ́ because that constitution is a fraud pé jìbìtì pátápátá ni president kan rà náà ó kó èèyàn méjì mẹ́ta bíi tiẹ̀ mọ́ra wọn jókòó sí kọ̀rọ̀bì kan wọ́n kọ constitution tí ó jẹ́ pé táwọn bá gbé jáde aráyé á máa ju òkòlù wọn ni wọ́n gbé jáde wọ́n wá ṣèjọba election tán kó president yẹn wá fi decree gbé wọlé wọ́n wá sọ pé wo jìbìtì yẹn ti pọ̀ jù wọ́n wá kọ sínú decree yẹn wípé wọ́n gbọ́dọ̀ publish decree yìí mọ́ constitution yẹn o kó má bàa dàbí pé decree náà fi gbé wọlé o but decree náà fi gbé wọlé nínú constitution ní preamble ní we the people ṣé èèyàn márùn mẹ́fà tó kọ constitution tán jára náà ṣé àwọn ló ń jẹ́ we the people of Nigeria it's all a fraud wọ́n ní àwa ti surrender gbogbo ilẹ̀ wa fún Nigeria ìjọ wo náà bá wa sọ tá a surrender ilẹ̀ Yorùbá fún Nigeria ní 1999 ìjọ wo náà bá Ìgbò sọ tán surrender ìjọ wo náà bá àwọn ará ìjọ sọ tán sọ̀rọ̀ ìjọ wo náà bá kò sẹ́ni kankan tán bá sọ iye wọn bí márùn yẹn tán representing the northwest àwọn náà ló ṣe nǹkan wọn that is all wọ́n la surrender gbogbo àwọn èèyàn wa a ò surrender gbogbo àwọn èèyàn wa wọ́n la surrender gbogbo resources wa a ò surrender gbogbo resources wa fún anybody ẹnìkankan tí ẹ bá wa sọ débi tá a ti ń surrender nǹkankan nǹkan tá à ń sọ nìyẹn so wọ́n wá kó constitution yẹn jọ gbogbo agbára tó wà ní Nàìjíríà pátápátá wọ́n pín sọ́nà 128 98 items agriculture education land water resources whatever gbogbo ẹ̀ ó pé 98 wọ́n wá sọ pé 68 out of the 98 federal government nìkan ló lè fọwọ́ kàn ìjọba wọn state government ò lè fọwọ́ kàn rárá exclusive federalist federal government nìkan ló lè fọwọ́ kàn then ọgbọ̀n tó wá kù out of 98 wọ́n wá ní federal government àti states ló lè ṣe papọ̀ tó bá dẹ̀ di wípé wọ́n ń ṣe lọ lọ́wọ́ tí èrò ti federal government tó bá yàtọ̀ sí ti state the state must back away from it and leave it for the federal government to do. So ó mì pé àwọn state akàn ní state kò sí nǹkan kan tán lè ṣe àwa máa ń bú àwọn ọmọ wa gọ́vnà wa pé wọ́n ṣe léyìí fún wa àwo ìwé tán gbélé wọn lọ́wọ́ tán búra pé wọ́n máa uphold níjọ́ tán ta elect wọn ní gọ́vnà
tán swear wọn in ìwé tán gbé lé wọn lọ́wọ́ ni pé ẹ ò lágbára kankan federal government ló ní gbogbo agbára ìdí ẹ̀ nìyẹn tí gbogbo wọn fi ń ṣe díẹ̀díẹ̀ wọn kì í ṣe ọ̀dẹ̀ these are accomplished young men highly educated accomplished young men yeah so wọn kì í ṣe ọ̀dẹ̀ ìwé tán gbé lé wọn lọ́wọ́ ló sọ wọ́n dọ̀dẹ̀. Àwa ń bá wọn sọ díẹ̀díẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n máa change kíákíá because à ń bá wọn sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ara nǹkan tá a wá decide ni pé bàbá o ìwọ ló mọ̀ wọ́n jù torí o ti ṣe politics bíi tiwọn rí o ti di senator rí lọ bá wọn sọ lọ máa bá wọn sọ èmi náà dẹ̀ ti gbà níṣẹ́ láti máa bá wọn sọ káàkiri. ṣé àwọn ará Ondo gbà pé ṣé àwọn ará Ondo sọ fún pé wọ́n gbà pẹ̀lú ẹ̀ wọ́n gbà pẹ̀lú ẹ̀ ọmọ mi ni Akeredolu àbúrò mi ni kò gbogbo eléyìí tó ń sọ yẹn mo mọ̀dí tó fi ń sọ èmi ẹ̀ ò lè jà láéláé èmi ò lè bájà ǹjẹ́ gbọ́ kí n dá lóhùn kí n sọ burúkú kankan sí àwọn ọmọ kéékèèké ló sọ mo dẹ̀ tètè ránṣẹ́ sí wọn pé ẹ stop ẹ̀ àbúrò mi lẹ̀ ń bù yẹn o I don't want that. Okay, ẹ jẹ́ kí n wá ṣàlàyé yé yín. I left this country nígbà tí mo kúrò ní country ní 1990. I was weeping. Mo rí pé ilẹ̀ ní country lọ very rapidly, very dangerously at that point. Wọ́n ti mú gbogbo ẹ̀ pọ̀. Wọ́n dẹ̀ ti kó gbogbo agbára wọ̀nyẹn léwọ̀ north. Babangida wá ránṣẹ́ sí àwa tá à ń ṣèṣèlú. Ẹ lọ́ máa dá pátì sílẹ̀ àfẹ́ dá ìjọba padà fún ẹ̀yin àwọn ẹ̀gbọ́n wa àtirú àtàwọn ọ̀rẹ́ mi náà. Àbẹ̀ sí sákàkiri àti ẹ̀ farabalẹ̀ ká wo nǹkan tó ń gbélé wa lọ́wọ́. Kí ló kù gan-an? Wọ́n máa ṣe gẹ́rẹ́gẹ́rẹ́. Ó wá dàbí pé láàárín àwọn tí Ọlọ́run dá mọ́ wa tá a jọ gbé Awólọ́wọ̀ bring up. Awólọ́wọ̀ ló sọ àwọn àwọn the politician. I'm a historian, I'm an academic. Mi ò ní kankan ṣe pẹ̀lú politics at that point in my life. Nígbà tí mo wà lọ́mọdé mo ti ṣe politics of course. Èmi wọn la ṣe Action Group Youth Association lọ́mọdé. But by the time tí bàbá máa jáde lọ́gbà mi mo ti di professor. So mi ò ní ìdí pé mo wá ń bá àyàn kákárí à ń dìbò ìbò kínní. But bàbá wá sí ọgbà yìí ní University of Ife. Wọ́n wá kó wa jọ pé ẹ gbọ́ o, ẹ̀yin ọmọ mi o, àti Nàìjíríà ti rí burúkú o, àti jagun ìyà abẹ́lé, àti fọwọ́ ara wa pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa. A lè yí padà. Resources dẹ̀ wà tá a lè fi yí padà tí Nàìjíríà wá di ìlú ńlá, ìlú ọlọ́lá, ìlú alágbára láyé and so on and so forth. Àwọn dẹ̀ believe pé àwa Yorùbá ní a big part to play in that. Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye láti lè contribute sí yẹn. So àwọn wá bẹ̀ wá ẹ̀yin ọmọ mi mo wá bẹ̀ yín ẹ wá join ẹ jẹ́ ká ṣe lọ́gbà yìí ni. A máa ń ṣèpàdé nínú ilé kan kékeré wà lókè ní ọgbà University Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University lẹ́bàá Vice Chancellor's House. It's a small house wọ́n pè ní Chancellor's Lodge. Ibẹ̀ láti máa ń ṣèpàdé látàárọ̀ dàárọ̀ nídìí ọ̀rọ̀ pé a fẹ́ dá UPN sílẹ̀. Tàbí sí wa kó ọgbọ́njọ tó bá nídìí ká travel lọ abroad tá a máa travel lọ many countries lílo èmi travel lọ ká kó gbogbo ẹ̀jọ́ ká ṣe dáadáa. Bàbá ní kí n lọ sí Singapore ńgbà kan mo lọ, wọ́n ní kí n lọ sí Brazil ńgbà kan mo lọ, wọ́n ní kí n lọ sí South Korea ńgbà kan mo lọ, wọ́n ní kí n bá ṣe Philippines mo lọ, bá ṣe káàkiri ńgbà yẹn finding out how we are going to make Nigeria a great country. And I was chairman of two of the committees to co-position papers of the Unity Party of Nigeria. And in the end, I wrote the manifesto of the UPN. Nǹkan tá a fẹ́ ṣe fún Nigeria. À ń lérí ńgbà yẹn èmi David Ọ̀kẹ́ professor náà ló náà o
you know, ẹgbẹ́ mi irú David Ọ̀kẹ́ irú èmi Wùmí Adégbọnmírè àwa ń lérí ńgbà yẹn ni wípé we are going to make Nigeria the black man's world power of modern times. We were sure we could do it, and we were ready to do it, to make the sacrifices to do it. How that came to an end. I ended up in 1963 and in 1983 December in detention. I ended up in detention. I spent 5 months in detention in Owo. I wá tú wá sílẹ̀. Ìgbà yẹn ni mo ti ń wọlé wípé ibi tí kìíní ń lọ kò gba bí tá a rò. Therefore, I need láti tún rò. There is a need for change of paradigm. But àwọn èèyàn wa wọ́n gbà kì í ṣe pé wọ́n fi ṣèkà. Inú nǹkan tó ń ṣe bàbá ti wá lọ ní 1987. So àwa tá a wá kù ńgbà tí Babangida wá announce ní 1989 pé àwọn fẹ́ràn rẹ̀ lọ dá party sílẹ̀ gbogbo wa bẹ̀ sí kẹ́rù adẹ̀ tí wọ́n ṣe àwa ń ṣe bí irú eléyìí tá à ń ṣe ní 1970 nígbà tí bàbá wà láyé. Whereas nǹkan tá a ní ìdí láti ṣe ní 1989 to 90 to 91 to 92 yẹn ó yàtọ̀ púpọ̀. Things had changed and we were not looking at that. Ká tó di pé wọ́n ti ẹ̀dín kan lọ dá party sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń káàkiri pé mo fẹ́ ṣe governor under the new party. Wọ́n ti dá party sílẹ̀ o. Wọ́n ti wá ká mi mọ́lé àwọn fẹ́ ṣe governor èmi ni ẹ̀gbọ́n wọn kí n wá support wọn kí n wá ṣe kinní kan. So I was very unhappy. Wọ́n wá lọ ṣèpàdé mi ò tẹ̀ mọ́ bí wọ́n ti ṣèpàdé náà. Wọ́n wá ránṣẹ́ sí mi wípé èmi ni mo máa kọ manifesto new party wa o torí pé èmi ni mo kọ ti UPN níjọ́ yẹn. Mo wá sọ fún wọn pé mi ò Chief Dàpọ̀ Omiṣadé ni wọ́n rán wá bá mi láàárọ̀ kùtùkùtù Sunday kan pé Bánjí jókòó wọ́n rán mi sí ẹnu bí àwọn èèyàn sí ẹ o pé o wá sípàdé o ṣe ṣùgbọ́n o wá sípàdé o wá sípàdé o wọ́n ní ìwọ ló máa kọ manifesto new party wa o. Mo dẹ̀ sọ fún chief pé mi ò rò bẹ́ẹ̀. Ó ní why? We are not doing what we should be doing. Tí bàbá bá wà láyé, tí bàbá wa Awólọ́wọ̀ bá wà láyé, kì í ṣe mọ̀rànmọ̀ràn tá à ń ṣe káàkiri pé a fẹ́ dá party sílẹ̀ la máa ṣe. The first thing is to sit down, study the situation properly, understand what is needed before you begin to do anything. Bàbá wa ò kì í ṣe bí eléyìí. Bàbá wa Awólọ́wọ̀ kì í ṣe bí eléyìí rárá. That's why I became very unhappy. Before then, I did a ọ̀pọ̀lọpọ̀ university to invite me to come about African history, African studies. He let me alone. But nígbà tó di June 1990, university kan wá pè mí pé jọ̀ọ́ àwọn fẹ́ dá kinní kan báyìí sílẹ̀ gbogbo èèyàn ló ń dárúkọ mi pé èmi nìkan invite. Mo dẹ̀ dáhùn pé mo ń bọ̀. Bí mo ṣe lọ nìyẹn. I left with sadness in my spirit. Mo dẹ̀ máa ń sọ kinní kan gbà yẹn tó túnbọ̀ máa ń bí àwọn èèyàn mi nínú. Mo ní gbogbo sí sákàkiri ten sákàkiri without thinking yìí, without planning yìí, without understanding the situation, it will all come to nothing. I used to say that. Wọ́n lọ fẹjọ́ sùn màmá wa Mrs. Awólọ́wọ̀. Màmá nìkan lọ pè mí wá. Bánjí, àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń bínú sí ẹ̀. Wọ́n ló sọ pé gbogbo nǹkan tó ń ṣe will come to nothing. Mo ní bẹ́ẹ̀ ni mo sọ. Ó ní mo tún wá repeat ẹ̀ lójú àwọn. Mo ní bẹ́ẹ̀ ni màmá, it will all come to nothing. Because we are not thinking, we are not planning. We're just reacting to what one dictator, military dictator said. And so on. So, bó ṣe jẹ́ nìyẹn. So, gbogbo ìgbà, 2 years later, the sky came falling upon everybody. Àwọn èèyàn wa bẹ̀ sí sá because wọ́n bẹ̀ sí assassinate wọn in the streets. One of our greatest men, Alfred Rewani, Baba wa Alfred Rewani, was assassinated in his house in front of his wife. So gbogbo àwọn èèyàn wa bá bẹ̀ sí fọ́n sígbó assassination squad wa bẹ̀ sí wá wọn káàkiri kálukú fọ́n sígbó wọn end up in America, in Britain, and so on and so forth. And many of my friends came to America, and so on. So from that point, Lawati Abesi called Why We Yoruba Must Get Out of Nigeria. I wrote the first long something. Must have been about 90-something pages.
why we Yoruba need to get out of Nigeria. 2015. Ńgbà tó máa tó bí middle of 2015 làwọn members wa wá sọ pé whatever way we do it, we must let Professor Akintoye go back to Nigeria. But mi ò fẹ́ wá. So wọ́n wá ní okay. The first thing, àwọn lọ decide the best thing ni ká kọ́kọ́ send àwọn kan lọ kó tẹ̀ lọ́wọ́ bẹ̀ dáadáa wá. Wọ́n yí bàbá bá wọn lọ, kó ṣe leader wọn lọ. So wọ́n wá yàn márùn-ún kó join mi. Àwa jẹ́ mẹ́fà la fi wá sílẹ̀. And we came and visited in October 2015. Àwa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, a lọ sí sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀, Chief Fáṣọ̀rántì, Chief Olúfàláì, Aṣíwájú Bola Tinubu, Chief Bode George, everybody that was anybody in Yoruba land. And we went back. Nǹkan tí àkọ́kọ́ decide ni pé ẹ jẹ́ ká bẹ̀ gbogbo àwọn leader wa. Àwọn Tinubu ti kó kinní kan jọ, ó ti produce result tó dáa, àbí at least tó look good lójú àwa. Wọ́n ti win election. President àti National Assembly àti many governorships all over Nigeria. Ẹ jẹ́ ká wá wò káwa Yorùbá ká fẹnu ṣe mọ̀ kan pẹ̀lú àwọn Bọ́lá Tinubu, ká bá wo nǹkan tí Yorùbá máa rí jáde nídìí ẹ̀. Ẹ̀bẹ̀ tá ń bẹ àwọn èèyàn wa ń gbà yẹn nìyẹn. Apèsè Bọ̀dé George torí àwọn ará Èkó ń campaign against Tinubu ń gbà yẹn. Apèsè Bọ̀dé George lọ sí ìlú òyìnbó, lọ sí Amẹ́ríkà, wá bá wa l'Amẹ́ríkà, spend 3 days with us. Ẹ̀bẹ̀ kí la pè lọ wo leader. Ẹ jẹ́ ká cooperate pẹ̀lú ọmọ tó ń pè ní Tinubu yìí. Ní kó lọ péjò wá, ṣùgbọ́n ó ti kìnnà mọ́ ni lóko ejò kó lọ péjò wá, ṣùgbọ́n ó ti péjò wá. Ẹran dé nìyẹn. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ kí àwa Yorùbá ká jókòó ká wo nǹkan tá a lè bring out of it. Ẹ jẹ́ ká support yẹ. Ẹ jẹ́ ká support ẹ jọ̀ọ́. Bàbá wa gbogbo àwọn ọmọ Èkó tán kóra jọ under your leadership tán bú Tinubu yẹn jọ ẹ̀bẹ̀ wọn kan stop. Ó dẹ̀ promise wa pé okay, criticism of Tinubu has stop. Ó dẹ̀ padà sílé, ó dẹ̀ fi ṣẹ́. Nǹkan tá à ń ṣe ń gbà yẹn nìyẹn. But ngbà tó máa tó bí October 2015 làwọn ọmọ wọn wá sọ pé dandan èmi fúnra mi gbọ́dọ̀ lọ wo bẹ̀. I need láti lọ wọlé, mi ò fẹ́ wá. Àwọn ṣe àfagídí, ṣé wọ́n dáwọ́ ara wọn pọ̀, wọ́n fi ra ticket fún àwa tá a máa wá mara mẹ́fẹ̀ẹ̀fà. So we came and we went all around and so on and so forth. And nǹkan tó clear sí wa lójú wa ńgbà yẹn ni wípé kò sọ́nà ńbẹ̀. Tinubu ṣe dá ó ń ṣe tiẹ̀, bọ̀ bọ́n ṣe bẹ̀rẹ̀ ìjọba báyìí ní Buhari ti àtàwọn ohun àti Tinubu àtàwọn tó kó lọ síbẹ̀ ló ti tì wọ́n sí títì jáde lójú window tó ti kó àwọn èèyàn tiẹ̀ tí ò mọ nǹkan kan jọ. Yeah, that's what we saw. So Tinubu tá à ń sọ pé ẹ jẹ́ ká kí gbogbo wa ká kóra pọ̀ ká support Tinubu wa tiwa nìyẹn kankan. Bí ó mọ̀ ṣe kò mọ̀ ṣe, at least this is something he has done well. Ẹ jẹ́ ká support and so on. Àwa rí i pé òun fúnra ara ẹ̀ gan wọ́n ti tì í jáde. So at that point, there was no question in my mind anymore that what the Yoruba needed to do was to get out of this mess. That's all. We Yoruba must not remain in this country. 2023 ò ní ṣẹlẹ̀ nílẹ̀ tiwa. Àwa ti kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ ikó tó gbà yẹn. Nǹkan tá à ń sọ fún aráyé nìyẹn. Kò sí ìlú náà, kò sí ìlú tán tí máa sọ pé a fẹ́ kúrò tán máa gbà, wọn ò ní gbà. Àgbàrá òjò ni, kò lóhùn ò nílé wò, onílé ni ò ní gbà fún, àwọn ò ní gbà pé ká jáde, àwa la mọ̀ bá ṣe máa, àwa la máa wọ̀nà tá a máa fi jáde. A dẹ̀ ń wọ̀nà báyìí.
kò sí pé à ń wọ ẹ̀yìn à ń wọ ẹ̀gbẹ́ à ń wọ ọ̀tún à ń wọ òsì Yorùbá people gbọ́dọ̀ jáde ní Nàìjíríà that's all. ìjọba ò sí mọ́ ìjọba ò lè wà kí gbogbo orúkọ máa ṣe ńgbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ ní 2014 December January kankan àwa akégbè síta sí Buhari àwọn ará ìlú ẹ̀ lélẹ́yìí tó ń ṣe burúkú wọ̀nyí o wọn kò tí ì tóbi rẹpẹtẹ bí eléyìí ńgbà yẹn o díẹ̀ láṣìírí àwọn ará ìlú ẹ̀ ló ń ṣe burúkú yìí o you are their kinsman you are their tribesman tó o bá lo agbára ẹ̀ influence ẹ pẹ̀lú wọn tó o bá bẹ̀ wọ́n lè stop o mo ní wo kójá àwọn ọmọ Yorùbá ló ń ṣe bí ẹ̀yẹn kéèmí Bánjí Akíntóyè kí n jẹ́ president Nàìjíríà èmi àwa fi wọ́n sílẹ̀ kán máa dà lúrú kán máa da gbogbo Nàìjíríà lù kán lọ́ọ́ máa pààyàn ní ilẹ̀ Ìgbò kán lọ́ọ́ máa pààyàn ní north kán máa it won't happen èmi á pè wọ́n pé gbọ́ ẹ̀mí ni bàbá yín ẹ̀ lè wá èmi dẹ̀ ni president Nàìjíríà whatever tó bá ń bí yín nínú ẹ jẹ́ ká jọ rò ṣùgbọ́n ẹ stop pípààyàn káàkiri and they will stop if Buhari had moved in at that point kó dá sí nígbà yẹn kó gbogbo wọn yà nírì but apparently nǹkan tí gbogbo wa believe báyìí ni pé òun wọn ló tẹ̀ plan ẹ̀. ní sí lábẹ́ Nàìjíríà mọ́ náà là ń sọ ọ̀rọ̀ tí wọ́n parẹ́ á kúrò lọ́dọ̀ wa Fúlàní tó bá jẹ́ èèyàn dáadáa tó bá fẹ́ ṣiṣẹ́ tó ẹran ló ń da nǹkan Yorùbá làǹdí gba gbogbo èèyàn tó bá jẹ́ pé ó fẹ́ wá máa da ẹran ẹ̀ ó fẹ́ máa ṣe kínní ní kó má wàá dà á ṣèbí láíláí ni Fúlàní ti ń da ẹran ńlẹ̀ wa ńgbà tí irú àwa wọ̀nyí wà lọ́mọdé tá a bá ń lọ sóko táwọn parents wa bá tì wá síwájú ká máa ń ṣó sóko àárí Fúlàní tó ń da ẹran a máa bá màlúù ẹ̀ ṣeré a máa sọ fún wa pé ẹ̀yin ọmọ wọn Fúlàní màlúù ó lè sáré jù yín o tó bá bínú tó bá sátẹ̀lé yín ẹ̀ ní lè kọjá àárọ̀ yín mọ́lẹ̀ o ẹ máa lọ sóko bàbá yín Fúlàní gbọ́ wọn yẹn ò bá yàn já wọn kì í jẹ́ kí màlúù wọn wọ oko olóko àá máa ṣiṣẹ́ nínú oko báyìí Fúlàní á máa da màlúù ẹ̀ lẹ́bàá títì ebè kan ṣoṣo ló máa wà láàárín àwa àti Fúlàní àti màlúù yẹn tó ń jẹ oko lẹ́bàá títì màlúù yẹn ò ní yọ wá lẹ́nu àwa náà tá à ń roko nínú oko àyọ wọn lẹ́nu kò sí ìjà Fúlàní ò kì í bá yànjà èèyàn jẹ́jẹ́ ni wọ́n ṣùgbọ́n àwọn tán wá kó wá they are not cattle men they are militia men tán ti kọ́ dáadáa how to fight tán ti kó ìbọn dáadáa fún tán dẹ̀ ti indoctrinate pé àwa Yorùbá àwa Fúlàní la máa kọ́ńkà gbogbo Nàìjíríà iṣẹ́ tán wá ṣe nìyẹn they have come to cause disruption in order to cause a war that's all. tó bá jẹ́ ayé dáa tán bá ní Professor Akintoye lọ́mọ́mọ́ yín kan wá kó wá ṣe president Tinubu máa lọ mú why because ó ní experience ó dẹ̀ ní guts. What he did in 2013 to 14 is a miracle. Yeah. How many of us have ever achieved anything like that? Kó irú ògiri jọ kó wọn jọ kó gbogbo owó South West lọ ṣe wọ́n lọ sọ Buhari the president. Wọ́n dẹ̀ win a majority in the House of Representatives and the Senate. That's a big thing. Tán bá ní kí èmi Bánjí Akíntóyè ní in a normal situation pé kí n lọ mú yàn kan wá òun ni màmá wá lọ ṣùgbọ́n things are not normal we Yoruba must not remain in this country 2023 ò ní ṣẹlẹ̀ nílẹ̀ tiwa àwa ti kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ ikó tó gbà yẹn nǹkan tá à ń sọ fún aráyé nìyẹn à ń ṣe lọ́wọ́ ẹ farabalẹ̀ mo tọ́ lẹ́ẹ̀kan mo ní ẹlẹ́yẹ mẹ́yẹ ẹ̀bọ̀ lápò olórí ẹ̀ pupa tí à ń bọ̀ the Yoruba nation is a phenomenally powerful nation in the world today phenomenally powerful. Màá ròyìn kinní kan fún yín àwọn ọmọ kéékèèké kan ní Amẹ́ríkà wọ́n á pè mí pé àwọn fẹ́ pé kí n wá bá officials gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà sọ̀rọ̀ wọ́n ní ẹ̀yin wọ̀nyí wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn kí lẹ ṣe wọ́n ní
American citizen la wa America náà bí wa sí àbí pé wọ́n gbé wa ní baby sí America a dẹ̀ ti wá dọmọ 20 21 22 báyìí àwa wá lọ sí government àwa wá lọ sọ fún àwọn alágbára ń bẹ̀ wípé we are American citizens ṣé gbọ́ that's in America that's a powerful thing to say ọmọ America ni wá ìjọba gbọ́dọ̀ listen òfin tí wọ́n nìyẹn ọmọ America la wá àwọn èèyàn wa ń suffer ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ní Nàìjíríà and we want our government to interfere to do something about it. Ẹgbà tán bá wọn sọ̀tún sórí àwọn àgbààgbà àwọn ọ̀gá alágbára ní ọ́fíìsì yẹn tán wà mí wọ́n rí i pé àwọn ọmọ wọn yóò ní ṣe lé àdẹ̀lẹ̀ lé wọn òfin Amẹ́ríkà ò lé wọn nǹkan tá ń sọ yẹn a gbọ́dọ̀ dúró ká gbà á. Torí táwọn ẹ̀ bá jáde níbi tán lọ pariwo síta pé a lọ sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì ò lísìn sí wa wàhálà nìyẹn máa dà rẹpẹtẹ l'Amẹ́ríkà. So a gbọ́dọ̀ lísìn sí wọn so wọ́n wá lísìn sí wọn okay. Ṣé ẹ̀yin ìṣínwọ̀n kéékèèké yìí náà nìkan náà ni náà wọ́n ló ti àwa ní bàbá sílé àwa làwọn àwa tẹ́bá if you want to wọ́n ní say is there any leader any important person nílé tán lè bá sọ̀rọ̀ wọ́n ní yes a ní bí mo ṣe dẹni tó ń sọ̀rọ̀ sí ṣé àwọn ará ìjọba Amẹ́ríkà ń jẹ́ àwọn ọmọ wọ̀nyẹn ni ọmọ tó ṣe àǹkọ ẹ̀ ọmọ náà ò ju pínpín ní báyìí 18-year-old girl àbí kínní kan ngbà tí mo bọ́ sórí tẹlifíṣàn tó ní bàbá ẹ káàbọ̀ ẹ̀kìnní kan ẹ má bínú in 2 minutes àwọn ìjọba máa wá pè wá o mo ní ṣé ìwọ iná ìjọba máa pè ẹ́ ó ní bẹ́ẹ̀ ni pẹ̀lẹ́ wọ ọmọ mi 2 minutes lóòótọ́ tẹlifíṣàn ọ̀gá àgbà pátápátá láti ìjọba yọjú náà kì í ṣe president very high official ọmọ yẹn introduce mi pé bàbá wa náà ni ìyẹn náà introduce ara ẹ̀ àwa sọ̀rọ̀ ìyẹn ní béèrè question pé okay the American government I will report this to my boss that's all. Àwọn ọmọ kéékèèké 17-year-old 18-year-old 19-year-old 21-year-old 22-year-old ọmọ tó bá mi sọ̀rọ̀ yẹn mo rò pé ọmọ 18-year-old ọmọ náà ò ju pínpín ní báyìí but sharp as razor. That's the Yoruba child. That's the Yoruba child. They can conquer the world. Give them a chance. We create their own country for them and they will create a country that can be at the top of the world within a short time. That is it. That's it. We are confident about that. Tó bá jẹ́ ìlú mìíràn táyé ti dá àwọn àti yọ. Kéèyàn kan kọ́yàn sí ìjọba Awólọ́wọ̀ kan wá discover pé ẹni tí tó Ìjẹ̀bú ni pẹ́ tó ti ń bú gbogbo Èkìtì tó ń bú Ọ̀yọ́ tó ń ṣe kinní kan kí gbogbo èèyàn máa sọ pé ìjọ kan ó ṣe pàdé kan bí báyìí burúkú báyìí ló sọ nípa Èkìtì ó ṣe pàdé lọ́hùn yẹn báyìí burúkú báyìí ló sọ nípa Ọ̀yọ́ ó ṣe jẹ Awólọ́wọ̀ àwa fi sílẹ̀ díjọ́ kejì láyé. When a government makes a mistake of appointing a person and you discover that he is not suitable for the position, you remove him. But in your initial Nigeria, one yo ara wọn ni o. Ìjọba Buhari, I don't know. Mi ò rí ìjọba much ń bẹ̀ ni. That's no governance there. Because in a country, they by elect ìjọba, federal government, the highest government in the land, is the government of everybody. So tí o bá qualify by its behavior as a government of the people, that's no government. That's no government. The Buhari government has not run a Nigerian government. So kò sí nǹkan méjì tá ní sọ́npa ẹ̀ gbogbo burúkú tó ń ṣe he has turned the federal government into a working committee for the Fulani agenda and within it he has created a unit for terrorist coordination and so on and so forth. Kí lèèyàn fẹ́ sọ nípa ìjọba Buhari but nǹkan tí mo kàn fẹ́ sọ níbẹ̀ ni pé
kì í ṣe Buhari nìkan o díẹ̀ ni mọ́ ẹlẹ́dẹ̀ ń wọ ẹgbà o láti ìbẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà ti wọ́ tó ti ń wọ́ bọ̀ tó ti ń wọ́ láti 1962. Our fathers sat down. Àwọn bàbá wa Awólọ́wọ̀ àwọn bàbá Awólọ́wọ̀ ló kọ́ wọn ní nǹkan tó ń jẹ́ federation. Òun ló mọ̀, ó ti kọ ìwé nípa ẹ̀ka tó ṣèjọba. Àwọn ẹgbẹ́ ọmọ Odùduwà ti kọ a memo on federalism in 1949 tán gbé fún ìjọba Britain. Kò yẹ ní yòókù mọ̀ nǹkan tó jẹ́ federation. Àwọn ti study gbogbo ayé. So àwọn ló sọ pé federation ló máa dáa for a country like ours tí gbogbo oríṣiríṣi ẹ̀yà wà. And it was accepted. The British accepted. A dẹ̀ ṣe constitution lé lórí. Ó dẹ̀ yẹ wá díẹ̀. Torí wọn eléyìí tí wọn bá ti kúkú ṣe ń gbà nǹkan kúkú ṣe kó pọ̀ díẹ̀. But wọ́n ṣe ó jẹ́ just 3. Wọ́n kó àwọn ẹ̀yà tó wà ní north mọ́ra. Wọ́n kó àwọn ẹ̀yà tó wà ní south west mọ́ra. Wọ́n kó àwọn tó wà ní east mọ́ra. Ó wá jẹ́ 3 regions. Wọ́n wá ń ṣe àwọn yòókù tó jẹ́ ẹ̀yà kékeré wọ́n á ń bẹ̀bẹ̀ pé ẹ fún wa ní region tiwa náà. Àwọn Britain gbà ó jẹ́ mẹ́ta yẹn. Àwa gbé federation. Bá a ṣe ń wọnú federation. Ká tó wọnú federation burúkú kan wá ṣẹlẹ̀ rẹpẹtẹ 1959 to 1960. Àwọn British wá decide pé àwọn Fúlàní ni wọ́n máa gbéjọba lé lọ́wọ́. Pẹ̀lú àwọn Awólọ́wọ̀ yẹn wọn gbọ́dọ̀ jẹ́ kán súnmọ́ bí ìjọba yẹn. Kí dẹ̀ ní díẹ̀ kì í ṣe pé wọ́n hate Awólọ́wọ̀. Kì í ṣe pé wọ́n sọ pé Awólọ́wọ̀ jẹ́ onídọ̀tí o. Kì í ṣe pé wọ́n sọ pé Awólọ́wọ̀ jẹ́ aláìmọ́ra o. Kì í ṣe pé wọ́n sọ pé Awólọ́wọ̀ jẹ́ jàgùdà o. Nǹkan tí wọ́n ń sọ ni wípé àwọn Yorùbá ti mọ̀wé jù wọ́n gbọ́n jù. Tá a bá gbéjọba lé wọn lọ́wọ́ wọn ní jẹ́ káwa àwa British kárí tiwa jẹ nídìí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa dẹ̀ gbọ́dọ̀ àwa la kó Nàìjíríà jọ àwa gbẹ̀dẹ̀ máa rí tiwa jẹ láéláé. Àwọn tó máa jẹ́ ká máa rí tiwa jẹ láéláé tí wọ́n mọ nǹkan kan làwọn Fúlàní. So ẹ jẹ́ ká ṣọ̀rẹ́ àwọn wọ̀nyẹn. Ṣé ẹ rí àwọn Awólọ́wọ̀ tó mọ gbogbo ẹ̀ ìpọ́n rí lára àwọn náà tó ń sọ fún wọn o. Wípé kò má dẹ̀ dáa. These are the people who can run this country. They, you know, even if Awólọ́wọ̀ was Prime Minister of Britain, he would run Britain well. Kí lẹ̀ ń sọ? Bó ṣe President America, I don't know, well, look at him. Irú àwọn wọ̀nyẹn ló yẹ kó ṣe kínní. Àwọn ó dáa. But nǹkan tí àwọn ń sọ ni wípé we did not come to Africa to build country. We came to Africa to make profit. Òun náà ṣe gbé fáwọn Fúlàní. Ìgbà tán dẹ̀ wá gbé fáwọn Fúlàní tó wá di pé àgbẹ̀ àbọ̀ṣe àṣẹ independent. Ìgbà ẹjọ́ tán ṣe independent ṣe ló dàbí pé Awólọ́wọ̀ ò sí ń bẹ. Wọ́n treat ẹ̀ bí pé kò sí ń bẹ ni. Àwọn àndé àgbélé lọ́wọ́ ńgbà tó máa tó bí kò tẹ̀ tí ìtọ́sẹ̀ kan tán ti gbé lé jọba lé Fúlàní lọ́wọ́ tán. About 8 or 9 days after the date of celebration of independence, wọ́n ṣe meeting House of Representatives. Speaker ń bèrè any other business? Ìyẹn kan náà sọ pé kí ló máa ṣẹlẹ̀ sí region tí law and order bá break down? That's what they were already planning against the Western region. Àwọn engineer of law and order kó break down in the Western region. Láti lè ṣe nǹkan tán fẹ́ ṣe sí. Because wọ́n gbà pé kí àwọn Yorùbá wọ́n ṣàn lọ wájú wọ́n gbọ́dọ̀ stop. We must stop them. So stop the Yorubas ló wà nídìí ẹ̀. Unfortunately bàbá tiwa tá a wá fẹ́ràn Akintoye ó wá jẹ́ kí wọ́n tàn òun jẹ. Àwọn British àtàwọn Fúlàní wá parapọ̀ wọ́n wá tàn jẹ Awólọ́wọ̀ ti lé jù. Yorùbá need a gentler leader. Nǹkan tó wà nídìí gbogbo since 1962 nìyẹn. Wọ́n ti ń plan ẹ̀ kí independence tó dé. Wọ́n ṣe wá parí ẹ̀ ní 1962 ni. Ìlọrin ìlú kékeré ni Ìlọrin nílẹ̀ Ọ̀yọ́. Ládẹrin ló kọ́ ṣe baálẹ̀ ń bẹ̀. Ìlú yẹn ojú kékeré it's just a small town. Ọmọ ẹ̀ wá ṣe ọmọ ẹ̀ ní Àfọ̀njá. Àfọ̀njá ìyá ẹ̀ ní ó tàn sí Ọ̀yọ́ ilé. Ó bá royal family ní Ọ̀yọ́ ilé tán. Aláàfin family ní Ọ̀yọ́ ilé tán. Ó wá rò pé wọ́n máa mú jẹ
Aláàfin pé wọ́n máa yàn pé àwọn Ọ̀yọ́ Mèsì ní Ọ̀yọ́ pé wọ́n máa yàn ó popular àwọn èèyàn fẹ́ràn ẹ̀ so wá rò pé popularity yẹn á gbé òun dé ipò Aláàfin wọ́n wá yàn ẹgbẹ́ ẹ̀ kan kò láìkì yẹn èèyàn mọ̀ pé kò láìkì yẹn ẹ̀rù ẹ̀ dẹ̀ ń bà ó mọ̀ wípé ó popular nílé ní Ọ̀yọ́ ilé ó wá kí lòun ṣe máa ṣe ó wá ronú ó wá fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tí position Ààrẹ Ọ̀nà Kakanfò ó kún nǹkan tó jẹ́ kó fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe pé ó fẹ́ràn ẹ̀ kò fẹ́ kó wá sí Ọ̀yọ́ ilé mọ́ torí Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ wọ Ọ̀yọ́ ilé so wá fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ó wá ń gbé ìlú kékeré ní Ìlọrin ó ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò láti bẹ̀ ó ní àwọn ìsọ̀gbè Ààrẹ Ọ̀nà Kakanfò káàkiri bí irú Fágbóhùn ní Jàbàtà and so on and so forth gbogbo wọn Aláàfin yẹn wá tún kú náà so Àfọ̀njá wá bìlí pé náà wọ́n á mú òun wọ́n tún wá mú ẹni tán tiẹ̀ mú ọ̀rẹ́ ẹ̀ ni ibi tó ti wá yàrí nìyẹn pé òun ò sí under the authority of the Aláàfin mọ́ òun fẹ́ dájọba tòun sílẹ̀ ló wá bẹ̀ sí dọ́gbọ́n oríṣiríṣi ó bẹ̀ sí ìlú ẹ̀ kéré ó fẹ́ kí Ìlọrin kó tètè di ńlá kó náà bá ní ìlú ńlá tó máa jẹ́ center ìjọba tóun fẹ́ dá sílẹ̀ ó wá bẹ̀ sí invite àwọn ará àdúgbò gbogbo àwọn villages wọn yẹn kán máa bọ̀ ní Ìlọrin ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n takú wọn lọ but àwọn kan díẹ̀ lọ then ó invite àwọn ọ̀rẹ́ tó ti mọ̀ lọ́tọ́mọdé bí irú Ṣọlágbẹ̀rù tó wá láti kí lorúkọ ìlú tiẹ̀ ó jìnnà díẹ̀ màá rántí ẹ̀ ó invite ìyẹn Muslim person ni and a great trader ó wá sí Ìlọrin ó dá òkè ṣúnà òun ló dá lọ fọ wọn ṣan igbó wọn kọ́ news quarter wọn adìẹ mọ́ Ìlọrin ó ń jẹ́ òkè ṣúnà àwọn yòókù tí wọ́n wà àwọn náà bẹ̀ sí dá àdúgbò tí wọ́n sílẹ̀ gbogbo bọ́ Ìlọrin ṣe wádìí ìlú ńlá díẹ̀ nìyẹn ńgbà tí àwọn Fúlàní tán da Hausa land rú táwọn Hausa tán make mistake tán gbà wípé reformer làwọn wọ̀nyí tán fúnra wọn bá wọn pa àwọn ọba wọn tán mú Fúlàní dípò wọn àwọn preacher wọn wá tún wá sílẹ̀ Yorùbá wọn rò pé àwa Yorùbá náà wá ṣerú yẹn so every Yoruba especially ní area Ọ̀yọ́ ṣé àwọn Ọ̀yọ́ ló súnmọ́ north jù every town nílẹ̀ Ọ̀yọ́ wọn á bẹ̀ sí preach against ọba wọn preach against Aláàfin wọn preach against the local ọba wọn preach against Yorùbá culture Yorùbá religion Yorùbá everything àwọn èèyàn wá sọ pé irú èwo wá lélẹ̀ wọ́n wá lé wọn àwọn èèyàn wá bẹ̀ sí attack wọn wọ́n wá ju òkúta lù wọ́n wá ń pa wọ́n even ààfin Aláàfin gan arrest àwọn kan lára wọn náà fi wá sápá ibi tí wọ́n ti wá ń sá lọ ní Àfọ̀njá ti wá rò ó ti ń kó ìlú ẹ̀ Ìlọrin jọ díẹ̀díẹ̀ ó wá rò pé àwọn wọ̀nyí ò nídìí láti sá lọ òun lè dọ́gbọ́n àti àwọn Yorùbá tó ti di Muslim náà tẹ́rù ń bà tí wọ́n ti jẹ́ host tó jẹ́ àwọn ní baálé tó gba àwọn Fúlàní tó ń preach àwọn yẹn sílé pé àwọn náà ẹ̀rù ń bà àwọn ọmọ náà fẹ́ sá Àfọ̀njá fi wá announce wípé kán máa bọ̀ ní Ìlọrin ó fẹ́ kí Ìlọrin tóbi ṣé àwọn nǹkan tó máa mú Ìlọrin tóbi kán máa bọ̀ ní Ìlọrin tí wọ́n bá wá sí Ìlọrin wọ́n á free wọn wọ́n á protect wọn ẹnìkan kan ò ní lè fọwọ́ kàn wọ́n bí Ìlọrin ṣe wá de predominantly Muslim country nìyẹn town nìyẹn Àfọ̀njá wá recruit gbogbo àwọn wọ̀nyẹn sí àmì ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ inú wọn sí àmì ẹ̀ but it was a foolish thing to do owó òmùgọ̀ pátápátá ni because àwọn tó kó sí àmì ọ̀pọ̀lọpọ̀ inú wọn ní ò kì í ṣe Yorùbá ní ò mọ nǹkan tó ń sọ ó fẹ́ di rúlà ó di rúlà ìwọ ló kàn wọ́n ń bẹ̀ wọ́n ò mọ nǹkan tó ń sọ. So ara àwọn tó pè síbẹ̀ ni one man called Alimi ó ti di ẹni tó ń ṣe oògùn fún àwọn sójà nínú àmì Àfọ̀njá fún àwọn commander ó ti dọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn as a sham maker and so on or sham procurer
bó ṣe nìyẹn tí èèyàn wọ́n wá yàn yẹn wọ́n ní òun ní ìmáàmù wọn ní àmì Àfọ̀njá ọmọ nǹkan tó ń sọ kò he wasn't interested in Islam, he didn't want to change to Islam. Àwọn ti yanra wọn ní pera wọn ní ìmáàmù pera wọn ní ìmáàmù kò kàn kò tiẹ̀ understand kò care. Bọ̀ nígbà tó wá di pé àwọn non-Yoruba soldiers wọ́n wá unruly wọ́n kì í ṣe Yorùbá wọ́n wá lọ sí village kan wọ́n á lọ surround the village yẹn wọ́n á sọ pé wọ́n ti conquer yín wọ́n á ní Àfọ̀njá ló ní káwa wá conquer yín wọ́n á bẹ̀ sí kẹ́rù ẹlẹ́rù. Gbogbo report wọn wá ń dọ̀dọ̀ Àfọ̀njá ó wá ń wọ̀nù wọn gbà ó ń wọ̀nù wọn gbà ó wá dijọ́ kan ó wá decide pé òun á get rid of them ibi tí wọ́n ti revolt mọ́ lọ́wọ́ nìyẹn. And that revolt led to his house being burnt, his compound was burnt, and he himself was killed and burnt in the open street. Tí wọ́n bá pín Ìlọrin sí ọgọ́rùn-ún ọ̀nà àwọn tí ó jẹ́ tí ò kì í ṣe ìran Yorùbá ń bẹ̀ wọ́n lè ju ọ̀nà mẹ́ta mẹ́rin márùn-ún lọ. Àwọn yòókù bí ọgọ́rùn-ún ó dín márùn-ún ọ̀nà márùndínlọ́gọ́rùn-ún Yorùbá ni wọ́n 95% of the population. So it's a Yoruba town. It's not a Fulani town. Kíkálukú múra àwọn tó bá ṣì ń ṣe pé ajẹ́ ká ṣe restructuring ká bẹ̀ wọ́n gbogbo àwọn ọmọdé tẹ̀ ń bẹ̀ wọ́n káàkiri àwọn ọmọdé ti ṣètò ara wọn báyìí wọ́n máa yálé tilé ọba tilé ìjòyè àwọn ló ní nǹkan wọn àwọn ọmọdé la fẹ́ create country wa fún kí yẹ́rú àwọn àti darúgbó inú mi kàn máa dùn kán create ẹ̀ lójú mi kí ó dé bọ́ sílẹ̀ lójú mi kí n lè jókòó sí pálọ̀ àbí kí n jókòó sábẹ́ igi ní ẹ̀kúnlé kí n máa sun ọ̀gẹ̀dẹ̀ jẹ máa sun àgbàdo jẹ kí n máa wo tẹlifíṣàn kí n rá àwọn ọmọ mi kéékèèké bọ́n ṣe ń kutú bọ́n ṣe ń dára bọ́n ṣe ń ṣèjọba they can do it. Tó bá jẹ́ ayé dáa tán bá ní Professor Akintoye lọ́mọ́mọ́ yín kan wá kó wá ṣe president Tinubu máa lọ mú why because ó ní experience ó dẹ̀ ní guts what he did in 2013 to 14 is a miracle. How many of us have ever achieved anything like that? Kó irú ògiri jọ kó wọn jọ kó gbogbo owó South West lọ ṣe wọ́n lọ sọ Buhari di president wọ́n dẹ̀ win a majority in the House of Representatives and the Senate that's a big thing. Tán bá ní kí èmi Banji Akintoye ní in a normal situation pé kí n lọ mú yàn kan wá òun ni màmá wá lọ ṣùgbọ́n things are not normal. We Yoruba must not remain in this country. 2023 ò ní ṣẹlẹ̀ nílẹ̀ tiwa. Àwa ti kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ ikó tó gbà yẹn. Nǹkan tá à ń sọ fún aráyé nìyẹn.